Mufútáù ọmọ Afọlábí ooo, bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà. Gbogbo ọmọ ẹgbẹ́ Fatun Film Production ló ń kí ọ. Wọ́n ní pé o kú ọjọ́bí òní, ìgbà ọdún kan mà ní. Nítorí oyin mọ́dún tiẹ̀ nínú afárá o, ekùkù mọ́dún tiẹ̀ lálárere. Gẹ́gẹ́ bí èjòlá ṣe mọ tirẹ̀ nínú àpà. Ọláwálé o, bó o ṣe sọdún òní, ó ṣẹ̀mí tọmọtaya. Bèbí wọ́n lọmọ wọn nílùú Òṣogbo òròkì. Ọmọ yèyé Ọ̀ṣun, àtẹ́wọ́gbẹ̀já, àníyàn lábẹ̀bẹ̀. Ọmọ Atẹ́nígbọlá Olódòdé, bàbá Sùláìmọ́n Àjàní ìwọ ni mò ń kí lọ́wọ́. Ọmọ àtùpà mẹ́rìndínlógún tí ń tàn lórókì ilé. Bó bá tàn fọ́ bá tàn fọ́n sun, bó bá tàn fún mọ́lẹ̀ àtúntàn fẹ́nìyàn. Bàbá Fatia ní kí ọ kú ọdún òní, láṣẹ Elédùmarè bó ti sọdún òní, ó ṣẹ̀mí tọmọtaya. Nítorí kékeré ẹlẹ́yẹ nífẹ̀mí wọn pòṣó. Gbogbo ẹnikẹ́ni tó bá ròbí sí ibi ni kó máa jẹ́ tiwọn. Happy birthday to you o, ọ̀gá mi àtàtà.